àwọn gbólóhùn èbó kan ń bẹ Nàìjíríà ní ìsìn tó jẹ́ pé tẹ́ bá ti gbọ́ ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré fún bí àpẹẹrẹ tẹ́ bá ti gbọ́ I don't normally do this, I don't usually do this, ẹ ti mọ̀ pé ìdí ń bẹ lẹ́yìn ọ̀fà òjòjì lọ ìdẹ́ ẹ̀bùn wọn náà fẹ́ tọrọ kọ́lọ́run bá ó ṣàánú gbogbo wa. ẹ já gbà àwọn nǹkan kan yẹ̀ wò. Yorùbá ní ojú àtúnrarí òwe àkàlà. ńgbà bàbá wa Shina Peters tí wọ́n wá fẹ́ fi òwe Yorùbá kan kọrin jò ní wọ́n ní bó tilẹ̀ wù ká péré àkàlà màgbò ó gbọ́dọ̀ lẹ́gbẹ̀rún ọdún dandan ni. àmọ́ ṣé lóòótọ́ ṣé ẹyẹ àkàlà màgbò á máa lò tẹ́gbẹ̀rún ọdún láyé bí? ṣé mọ̀ pé ẹgbẹ̀rún ọdún ní 1000 years. ẹyẹ àkàlà màgbò ńlẹ̀ ìbò ń pè ní ground hornbill. so wá ṣeéṣe kẹ́yẹ lò tó 1000 years láyé bẹ́ẹ̀ kọ́ kò rí bẹ́ẹ̀. bẹ́ẹ̀ bá rántí mo wíńjò ní mo ní lára àwọn nǹkan táwọn baba ńlá wa fẹ́ràn láti mọ̀ lò ńlaràn dùn àsọdùn àsọrégé kọ́rọ̀ wọn ó bá lè lókìmí fẹ́ni tí wọ́n bá sọ̀rọ̀ náà ni. ṣé rí àwọn tí wọ́n mọ̀ nípa ẹranko àti ẹyẹ wọ́n jó yé wa pé ẹyẹ àkàlàmàgbò jẹ́ kan náà àwọn ẹyẹ tí wọ́n ń pẹ́ láyé gan wọ́n máa ń lò tó 50 ọdún 50 years láyé. ẹ wá wò ó èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ní ètà 50 ọdún káwá gbà pé ẹyẹ kan ń bẹ ní àdúgbò wa lágboolé wa kí wọ́n tó bí mi tó sì tún wà dòní olónìí náà ẹ dákun sílé yìí wọn ò ti wá kú lẹ́yẹ sí òde wá di grandma sí òde wá dẹni táwà mọ́ dọ̀bálẹ̀ fún láràárọ̀ pé ẹ káàárọ̀ mà ìta ń wí gan nu ìní pé ọlọ ọbọ ojú wà mọ́ túnra rí sáà ni àkàlà odò dé ọ̀nbẹ yóò mọ wù ọ́ àmọ́ kéè lóòótọ́ ẹgbẹ̀rún ọdún láyé èyí ò ń bẹ́ẹ̀. mo wá béèrè kan lọ́wọ́ àwọn olólùfẹ́ mi kan mo ní ẹ̀tù àlàárì àti sányán mo ní orúkọ wo ló pa àwọn aṣọ mẹ́tẹ̀ẹ̀ta ìpapọ̀ wọ́n gbà á wọ́n ní aṣọ òkè àti aṣọ òfì. kí nìdí tá a fi ń pè wọ́n ní aṣọ òkè torí ọ̀pọ̀lọpọ̀ wa a kàn máa ń pè gbogbo rẹ̀ lórúkọ kan náà ni àmọ́ bóyá sányán la wọ̀ bóyá àlàárì ni bóyá ẹ̀tù ni bóyá pẹ̀tùjẹ́ ni bóyá kíjìpá ni àmọ́ aṣọ òkè ni gbogbo wọn lóòótọ́. ìdí ni pé ibi tí wọ́n ti máa ń ṣe wọ́n wájú ni àwọn ìlú tó wà ní òkè àwọn ìlú tó wà ní àríwá ilẹ̀ Yorùbá àwọn ìlú bí Ìsẹ́yìn àwọn ìlú bí Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìdí tí wọ́n fi máa ń pè wọ́n ní àwọn aṣọ tó ti òkè ilẹ̀ Yorùbá wá láṣọ òkè. aṣọ òfì tí wọ́n tún ń pè wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣe wọ́n tí wọ́n máa ń ju kínní fìfì tí wọ́n máa ń lò ní jẹ́ òfì ni wọ́n fi ń pè wọ́n ní aṣọ òfì. sóyè yín báwọn bẹ́ẹ̀ bá fẹ́ràn fọ́nrán ẹ̀ dákun ẹ bá ń tarí rẹ̀ sẹ́lómi èyí ò ní pé ẹ bá ń share àbíkẹ́ rìpóòstì àkó àsìkò yìí.